Nítorí ìdìbò gómìnà, àwọn àgbààgbà ẹgbẹ́ APC ṣèpàdé bòńkẹ́lẹ́. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀ṣun ti pàdé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ náà tẹ́lẹ̀ rí Bísí Àkàndé láti ṣe àyẹ̀wò lórí ìpalẹ̀mọ́ ẹgbẹ́ náà fún ìdìbò gómìnà tí yóò wáyé ní ọjọ́ Sátidé ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Bó tilẹ̀ jẹ́ pé ìpàdé náà wáyé ní ilé Àkàndé ní agbègbè Ìlá-Ọ̀ràngún ní ọjọ́ Sátidé tó kọjá, àwòrán kan tí Àkàndé àti igbákejì rẹ̀ tẹ́lẹ̀ rí Sẹ́nitọ́ Iyọlá Ọmísọ̀rẹ̀ ti ń rìn papọ̀ tí wọ́n sì di ọwọ́ ara wọn mú ló gba orí ìtàkùn ayélujára kan ní ọjọ́ Àìkú Sunday tó kọjá. Àwọn olùkópa méjì nínú ìpàdé náà tí wọn kò fẹ́ kí wọ́n dárúkọ wọn nítorí pé wọn kò ní àṣẹ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà sọ fáwọn oníròyìn pé àwọn àgbààgbà ẹgbẹ́ náà ṣe àyẹ̀wò lórí ìpolongo APC àti àwọn ìgbésẹ̀ tí ẹgbẹ́ náà ti gbé kalẹ̀. Wọ́n sì gbé àwọn àbá kalẹ̀ láti mú àwọn ìgbésẹ̀ náà lágbára sí i kí ẹgbẹ́ náà lè ní àǹfààní láti jáwé olúborí nínú ìdìbò ọ̀hún. Ọ̀kan nínú àwọn ènìyàn náà sọ pé àwọn àgbààgbà ẹgbẹ́ púpọ̀ ló wà níbi ìpàdé náà. Ní pàtàkì, Ọ̀ṣun APC Elders Caucus ṣe àyẹ̀wò lórí ìpolongo ẹgbẹ́ náà títí di àkókò yìí, wọ́n sì gbé àwọn àbá kan kalẹ̀. Nígbà tí wọ́n béèrè bóyá Àkàndé àti Ọmísọ̀rẹ̀ tún ṣe ìpàdé bòńkẹ́lẹ́ lẹ́yìn ìpàdé náà, ẹni náà sọ pé rárá o, gẹ́gẹ́ bí òun ti mọ̀, lẹ́yìn ìpàdé náà gbogbo wa la kúrò níbẹ̀, nítorí náà mi ò mọ̀ nípa ìpàdé bòńkẹ́lẹ́ kankan láàrin bàbá Àkàndé àti Sẹ́nitọ́ Ọmísọ̀rẹ̀. Nígbà tí wọ́n kàn sí olùdarí gbogbogbò ìgbìmọ̀ ìpolongo Ọmísọ̀rẹ̀, Àjíbọ́lá Fámúrewá, tóun náà wà níbi ìpàdé náà, fún àlàyé síwájú lórí àwọn àwòrán Àkàndé àti Ọmísọ̀rẹ̀. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé àwòrán náà ni wọ́n yà lásìkò ìpàdé náà. Nígbà tó ń ṣàlàyé kíkún síwájú lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n jíròrò lórí ìpàdé náà, Fámúrewá sọ pé ní àná a ṣàyẹ̀wò lórí gbogbo ìpolongo náà, a sì ṣe àfihàn àwọn ibi tí a rò pé ìṣòro wà. Ọmísọ̀rẹ̀ pèsè àwọn ojútùú àti ọ̀nà àbáyọ, gbogbo wa sì jíròrò lórí ọ̀rọ̀ náà. Níkẹyìn, a sì pinnu láti ṣe àwọn olùdìbò nípínlẹ̀ Ọ̀ṣun yóò lọ sí ibùdó ìdìbò ní ọjọ́ Sátidé ọjọ́ 15 oṣù kẹjọ láti dìbò fún gómìnà tuntun. Ẹgbẹ́ òṣèlú 14 pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Accord Party tí ó wà ní ìṣèjọba lọ́wọ́ tí ó gbé gómìnà Adémọ́lá Adélékè kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje àti APC wà nínú àwọn ẹgbẹ́ òṣèlú tí àjọ elétò ìdìbò ilẹ̀ wa Independent National Electoral Commission (INEC) ti fọwọ́ sí láti kópa nínú ìdìbò náà.